Àwọn ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ jẹ́ kó yé wa. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ jù, màá kàn mú gbogbo ẹ̀ ní ṣókí. Inú ìpínlẹ̀ Katsina, ìlú Mr. President ni mo ti ń bá yín sọ̀rọ̀. Tí n bá ní kí n máa kà báyìí, mo ti lò tó bí ọdún 11 sí 12 nílẹ̀. NYSC ló gbé mi wá sí Katsina. So nígbà tí mo parí NYSC ni mo dúró sílùú, mò ń rí àwọn kan kéékèèké kan ṣe ń bí. Ẹ jọ̀ọ́, mi ì ní fẹ́ kí gbogbo ọmọ Oòduà sun àsunpìyè. Àṣírí kan wà tí mo fẹ́ sọ. Ó lè nítumọ̀ sọ́pọ̀lọpọ̀, ó dẹ̀ lè má nítumọ̀ sọ́pọ̀lọpọ̀. Ṣé rí ìjà Fúlàní tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tó ń kọjú sí ọmọ Oòduà àtàwọn ọmọ ilẹ̀ Ìgbò, ó kọjá ní táwọn èèyàn wá lérò. Ọ̀pọ̀lọpọ̀ ń wò pé bóyá kàn kó àwọn Fúlàní wá, kọ́kàn wá já wa lógun, kán gba ilẹ̀ wa. Ní tó wà ńlẹ̀ ó kọjá pé ilẹ̀ wa tán fẹ́ gbà. Wọ́n ní plans titi wọn. They have their plans. Ṣé rí àwọn ará bíi ìjà tán máa jà ní ẹgbẹ̀rún ọdún, wọ́n ti máa bẹ̀rẹ̀ sí rìnrìn àjò ẹ̀ látẹ̀ní. Kì í ṣòjijì làwọn kan máa ń dìde tán máa ń jà. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ń sìn, plans ẹ̀ ti wà ńlẹ̀ since many years backwards. Now, Buhari kò fẹ́ kúrò ní presidency. He wants to rule for long. Gbogbo ohun tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta táwọn Fúlàní terrorize àwọn ìgbèríko wa tán jẹ́ káwọn èèyàn lọ sóko mọ́, wọ́n ṣẹ̀ ń bẹ̀rẹ̀ preamble lásán lẹ̀ ṣeré àìtí rí nǹkan kan. So nísìnyí báyìí táwọn èèyàn wa náà wá fight back. Wọ́n fún àwa Yorùbá tá wà ní north bí báyìí ní 30 days ultimatum. 30 days yẹn ti kọjá níjọ́ Friday. Ẹ̀rù ti ẹ̀ ń bè mí pé tán bá ti Jumat service yẹn dé ni wàhálà máa bẹ̀rẹ̀. Torí bọ́n ṣe máa ń jàjà wọn ní north nìyẹn. Tán bá ti mọ́ṣáláṣí Jímọ̀ dé báyìí, wọ́n á bẹ̀rẹ̀ sí pín sword, wọ́n máa pín ìbọn, wọ́n lọ pa àwọn èèyàn nìyẹn. But àgbọ̀n kankan. Although a week before now, mò ń ka article kan online táwọn northern governors wọ́n ní meeting, indoor meeting ni wọ́n disclose nǹkan tán lọ ṣe meeting lé lórí. So èmi wò pé wọ́n lọ rebrand the plans wọn ni. 30 days ultimatum tí wọ́n fún wa yẹn, wọ́n ti pipe lò lórí ẹ̀, but wọ́n sì ń bọ̀ wá act. Kìí ṣe ìsìn 30 days tán fún wa yẹn, wọ́n sì máa gbégbèsè lórí ẹ̀, bọ̀ kò kìí ṣe ìsìn. Àwọn èèyàn wá kàn rò pé ogun ló ṣẹ́, wípé wọn ò jà mọ́ wọn ṣàgbọ̀n, wọ́n sì máa ṣe. And that will be towards 2023 election. Tó bá ti wá tó time election yẹn, wọ́n á tún deploy àwọn Fúlàní lọ sísàlẹ̀ kó tún lọ fa wàhálà lọ́dọ̀ wa. So ìgbà táwọn èèyàn wá bá fight back, náà ṣẹ̀ máa bẹ̀rẹ̀ 30 days tí wọ́n fún wa sì tàn ṣe mọ́ yẹn. Ìgbà yẹn náà ṣẹ̀ máa bẹ̀rẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn wa ń bì wá. So wọ́n á tún make sure pé wọ́n attack ilẹ̀ Ìgbò náà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pààyàn. At the end, election ò ní lè hold. United Nations máa come in. Ìgbà tán bá come in pé kí ló ń ṣẹlẹ̀, wọ́n á make sure pé wọ́n rí kinní náà settle, wọ́n rí solve. So, and Buhari being the acting president, ó máa remain there, ó máa remain síbẹ̀, everything máa fi calm. Wọ́n á dẹ̀ make sure pé wọ́n pump owó nǹkan yẹn ò calm. Á kàn wọ́n bẹ́ẹ̀ for many years. But àwọn èèyàn ò rí pé strategy tó tán mú bọ̀ nìyẹn. Plans wọn gangan ni mo ti sọ fún yín yẹn. Wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń gbé bọ̀, wọ́n fẹ́ Islamize Nigeria náà, tó yẹ pé the whole nation máa jẹ́ Islamic nation. Mission wọn yẹn náà wà lára ẹ̀. So gbogbo ìtàn cover ilẹ̀ wa bọ̀ díẹ̀díẹ̀, wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni. Although bàbá wa Àfọ̀njá tí ọkọ̀ fi wá pa láyé ìgbà yẹn náà, tí Fúlàní fi rí Ìlọrin gbà mọ́ wa lọ́wọ́. Ìgbà yẹn náà wọ́n advance. Ìlà Ọ̀ràngún àtògbómọ̀ṣọ́ náà ti rọ́nà kọjá. Torí gbogbo ẹṣin tó ń gùn lọ́ngbà yẹn, tó ń gùn bọ́n sálẹ̀, Ìlà Ọ̀ràngún làwọn ẹṣin wọn ti bẹ̀rẹ̀ sí kú. Àwọn ọlọ́dẹ tán wà nígbó ti rí wọn, ṣáájú wọn ti rí wọn. Sọ̀pọ̀lọpọ̀ wọn padà sílé lọ inform ọba pé tọ̀, àwọn Fúlàní ti ń bọ̀ o. So wọ́n ṣàrò gbogbo ojú ọ̀nà yẹn. So ìgbà táwọn ẹṣin wọn kú ló di pé wọ́n padà sẹ́yìn. Ògbómọ̀ṣọ́ náà àwọn náà jẹ́ kan cross. So gbogbo ibi tí boundary with Madam Fodio ti end tí wọ́n ṣe lè advance, if not wọn bá ti conquer the whole nation tipẹ́. Àwọn Haúsá tán tún wà ń bì báyìí náà, wọn ò mọ̀ wọn, àwọn gan mọ́ right wọn. Fúlàní rìn wá bá wọn lẹ̀ wọ́n north ń bì báyìí ni, wọ́n conquer wọn, wọ́n gbàjọba lọ́wọ́ wọn. Gbogbo Emirate Council wọn ní north ń sìn, àwọn Fúlàní náà jẹ́ emir. Àwọn ọmọ Haúsá tó ẹ̀jẹ̀ Haúsá wà lára wọn gan, wọn ò jẹ́ kán gbérí, wọn ò jẹ́ kán ní anything. So àwọn Fúlàní wọ́n máa ń apply force. So history wọn yẹn làwọn eléyìí tún gbé wá tán fẹ́ manifest. Wọ́n fẹ́ manifest ẹ̀. Ọwọ́ tí Madam Fodio gbé ń gbà yẹn, òun ni Buhari náà fẹ́ máa gbé bọ́ǹsìn. And ó dẹ̀ ti cover everywhere. Ìrìn àjò tán plan nísìn báyìí, wọ́n ti rìn 65%. So few years to come now, wọ́n máa activate ẹ̀. Táwọn èèyàn wà báyé tè dúró, maintain ground wọn. And tó bá really jẹ́ yí pé
Odùduwà Republic tá à ń sọ yìí a fẹ́ kó di ṣíṣe, a fẹ́ kó di múmúṣẹ. Ó ṣeé ṣe ká má lè dájà yẹn jà nílẹ̀ Oòduà o. A gbọ́dọ̀ tún ran àwọn ọmọ Ìgbò yẹn náà lọ because tí igi tó da tó yẹ pé tá a bá rí aginjù igbó báyìí tó yẹ pé àwọn igi mèremère igi ńláńlá ló wà ń bẹ̀ táwọn agbégilódò rí ibi wọbẹ̀ gégi tí ó sáyè fún àti kiri iṣẹ́ bọ̀ fi gégi tó bá jàjà ṣẹlẹ̀ yìí pé ìkan lára àwọn igi yẹn wá wó ẹ rí i pé àyè ti wà láti gé àwọn igi tó kù lulẹ̀. A gbọ́dọ̀ tún ran àwọn Ìgbò náà lọ́wọ́ o. Ìjà yìí ṣe ń ta lè dájà. Èmi ò mọ bẹ́yìn mùtúmùwà wa ẹ̀yin ọ̀jọ̀gbọ́n wa ṣe rí sí o. Òye tèmi lèmi fi ń bá yín sọ̀rọ̀ àmọ́ mo fẹ́ kẹ́ gbé yẹ̀wò. Ìjà tí àwa ọmọlẹ̀ Oòduà fẹ́ jà yìí a lè dájà. Láàárín wa àwọn ọ̀dàlẹ̀ wọ́n pọ̀ tó yẹ pé ẹjọ́ máa fi mọ̀ṣọ̀ kan ní ìsìn ìgbà tẹ́ bá yíṣẹ́ padà àwọn tó máa dalẹ̀ á dalẹ̀. Àmọ́ tá a bá rìn pẹ̀lú àwọn Ìgbò tájọ dìde lẹ́ẹ̀kan náà tájọ jàjà yìí mélòó làwọn kinní burúkú yìí. Middle belt ló ń fún wọn lágbára now. Even tá a bá wo axis map structure map tá a bá ní ká ya middle belt kúrò láàrin wọn mélòó làwọn northerners gan. Middle belt lágbára wọn. So nígbà tí Ìgbò àti Yorùbá bá dìde tán rí pa ṣe nǹkan pọ̀ in line middle belt náà máa join wa. Mo mọ̀ pé Kogi máa bá wa lọ ná ìyẹn dandan ni. So ìgbà tí Kogi bá tẹ̀lé wa Benue máa tẹ̀lé wa. Àwọn Taraba yẹn Gombe Nasarawa ló kàn máa kù tíṣẹ́ máa wà ọwọ́ tiwọn ló wá kù sí. Tán bá dẹ̀ rí i pé minority ni wọ́n àwọn gùn ní choice wọ́n máa join ally yẹn at the end. Níta lè fi jagun ìṣẹ́gun nìyẹn o because tán bá fi lè borí àwọn tán surround wa a lè dógun ìjà o a lè dájà rárá at all. Tán bá fi lè kọ́ńkà ìkan lára àwọn táwọn náà dìjàǹgbara freedom wọn tán fi lè kọ́ńkà àwọn tá support wọn ká dá sí ká jọ jàjà yẹn at the same time ó léwu fáwa náà tiwa dẹ̀ ló máa worst jù because wọ́n mọ̀ pé Yorùbá lágídí àkígbà tó bá ti jẹ́ ẹ̀tọ́ wa ni àìgbà torí ogun òkú àwọn bàbá wa rí lẹ́yìn Àfọ̀njá ọ̀dàlẹ̀ ìwà ọ̀dàlẹ̀ dẹ̀ ló jẹ́ kán kó Àfọ̀njá mógun so ohun tó ṣẹlẹ̀ ní tí ì bá yẹ pé Àfọ̀njá dalẹ̀ Àfọ̀njá ò lè kú sọ́wọ́ àwọn Fúlàní agbára ń bẹ ńlẹ̀ Yorùbá. Tẹ́ bá wo USSR of then ẹ rí i pé ńgbà tí USSR máa pín kò sí ogun kò sọ́tẹ̀ o kò sí tàjẹ̀ sílẹ̀ níbì kankan ṣe mọ tó fà á tán fi rí i pín ìgbà tán máa pín almost 5 to 6 countries ló jáde nínú USSR tó fi wá dáṣẹ́ ku Russia nìkan bí tán wà yẹn. Ìyẹn tó fà á ni pé gbogbo àwọn regions yẹn gbogbo wọn dìde sọ́wọ́ kan náà ni iṣẹ́ tí ń lọ lábẹ́nú gbogbo wọn ti connect ara wọn pé tọ̀ ibi báyìí sí ibi báyìí làwọn máa mú country wá sí ẹ̀yin náà mú ibi báyìí sí ibi báyìí fún country yín ẹ̀yin náà mú ẹ̀yin tọ̀hún yẹn ẹ̀yin náà mú láti bí síbẹ̀ yẹn fún country yín so gbogbo wa ìjọba ìlà máa dìde pa fẹ́ republic tiwa so ìgbà tó di pé almost 5 or 3 or 6 regions wọ́n dìde pa àwọn fẹ́ nation mélòó ni Russia fẹ́ bájà nu wọn mélòó náà fẹ́ kojú ogun ọ̀nà fẹ́ kọ ojú ogun Federal Republic wọn sí so wọn ní choice ju kí wọ́n fi wọ́n lẹ̀ lọ but tó bá lọ jẹ́ pé region ẹ̀yọ kan ló dá dìde ńgbà yẹn wọ́n kódà wọn lọ́pọ̀lọpọ̀ àwọn aṣíwájú wọn kù sí tó yẹ pé wọn ò ní jẹ́ kí ìran wọn gbérí mọ́ wọn ò ní rí ṣe so mo ṣe ń sọ yìí pé ìjà yìí a lè dájà kì í dẹ̀ ṣe pé ọmọ Yorùbá ronú àti ronú dáadáa ọgbọ́n lọ̀rọ̀ náà gbà báyìí ká dẹ̀ gbégbèsè lórí ẹ̀ even tá a bá dá ìjà yẹn gan jà tá a dá jàjà táwọn ọmọ àlè Yorùbá tán máa ń dalẹ̀ yẹn tán bá fẹ́ dalẹ̀ gan wọ́n á wo àlejò tó wà láàrin wa tájọ́ rìn gan wọ́n á wẹ́gbẹ̀ pé sáwọn arábí yóò rí wọn so that àwọn tó bá ń dalẹ̀ àlejò míì máa wà láàrin wọn tó máa rí tán máa update àwọn aṣíwájú àwọn tiwa náà tán bá ráwọn tán fẹ́ dalẹ̀ náà àwọn ti bẹ̀ẹ́ náà wọ́n á tètè pàkíyèsí wọn sí pé tọ̀ àwọn èèyàn yí bá rí wọn bí báyìí ẹ lọ ṣiṣẹ́ lórí wọn àmọ́ tó bá yẹ pàwà nìkan ni àwọn tán dalẹ̀ mọ bọ́n ṣe ń dà àwọn tán gbẹ̀yìn bẹ́bọ jẹ́ wọn mọ bọ́n ṣe ṣe so a gbọ́dọ̀ rìnrìn àjò yẹn papọ̀ at the same time ni ká lè achieve dreams wa ìgbà tá a bá jagun tán Biafra máa lọ republic tí wọ́n lọ dálẹ̀ tí wọ́n lẹ̀ àwa náà máa hold Odùduwà republic wa àwọn middle belt náà wọ́n á ti ìpàṣẹ wa ríran lọ́wọ́ àwọn náà ní regions títí wọn so ọ̀nà tèmi rí palégbègbà nìyẹn o because now dídákẹ́ tán dákẹ́ yìí wọ́n sì máa ṣe 30 days ultimatum tán fáwa Yorùbá táwa náà ti they will still do it wọ́n á gbégbèsè lórí ẹ̀ but wọ́n kàn postpone ẹni èmi mọ̀ pé ara àwọn ìdí tán ṣe pé meeting northern governors tán lọ ṣe indoor meeting nìyẹn wọn ò fẹ́ bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé táwọn bá yètè act nsìn dream táwọn fẹ́ achieve nígbà tán fẹ́ achieve ẹ̀ wọn ò ní lè rí ṣe mọ́ so wọ́n ti lùlù orin yẹn kalẹ̀ nìyẹn ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ló máa jó sí tó yẹ pé ìgbà tó bá máa end wọn ò ní mọ̀ so òun náà ṣe dákẹ́ báyìí wọ́n ní strategies gan àwọn Haúsá yẹn gbọ́n
wọ́n ní strategies gan. So nísìnyí báyìí wọ́n ń dúró de 2023 ni tó bá ti ń tó time election jọ́ tán bá ti lift tán bá ti fly off kíní election báyìí everybody máa múra ogun. Ìgbà yẹn làwọn Fúlàní yẹn máa bẹ̀rẹ̀ sí wọ everywhere. So tó bá di páwọn èèyàn wa náà àtàkùn wọn padà wọ́n á bẹ̀rẹ̀ sí nípa wa táwa ńlẹ̀ Haúsá ń bì báyìí náà. Àmọ́ kọ́ lọ́n ṣọ́ wa jùgbà yẹn náà lọ ogun ní bá wa ń bì báyìí àwa gbọ́ ti wá nǹkan kan ṣe àti padà wálé. So idea tèmi ní kèmí ya gbogbo lé nìyẹn ẹgbẹ́ yẹ̀wò tó bá dẹ̀ jẹ́ pé mi ìsọdà náà tọ̀ ọmọ ìyá ni gbogbo wa ibi tí n bá ti bùkù ẹ jẹ́ kó yé náà yé mi gbogbo wa náà ń kọ́ ẹ̀kọ́ lójoojúmọ́ ni tọ̀ ẹ ṣeun o.